ìsọ̀wọ́ ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta o aláṣẹ ní ìmọ̀ ìbọn gbọ́dọ̀ tani fúnyàwó lámọ̀ọ́rẹ́ o ẹni olúfọ́ ẹni àgbòrò lú. Kúkú mọ́ bàbá mi funfun ní ṣòkòtò bàbá mi funfun ẹni olúfọ́ ẹni àgbòrò lú bàbá ní fúnyàwó lámọ̀ọ́rẹ́ yóò fún lákùnrin àgbàyẹ̀wò yóò fún lóbìnrin àgbẹjọ́ ọmọ rẹ tó ti náwó wọn ni ó mọ̀lẹ́ sọ́kó fúnyàwó wa ìyàwó náà kọ́ba kọ́kọ́ sí bóbìnrin àtọ́lé ọmọ àjíjọ la ò níwòye àmọ́dúró ọmọlá tọ́lé ọmọ pọ̀lẹ́yìn kiri àdìmọ̀bọ̀ gbọ́dọ̀ ẹni olúfún adé àgbòròlú ọmọ àfọ̀gẹ́wẹ̀. Kúkú mọ́ bàbá mi funfun ní. eré ìjìgbó sábò gògó. Àtàlà pìlẹ̀ àtẹlẹ́kùn sáwó. ó lé ìwé ìrọ̀ àjùlẹ̀ o. Ó léwé mọ̀wó tí kù yúnmúyúnmú. ẹni wílé tí àdá aláṣẹ kù kọ́ wá dọ̀ ọ́ wa. Ẹni pásítọ̀ rẹ̀ ṣe yẹ mọ̀ náà jà. ìyá bí ewé bá òye ọmọ mi Òjò o. ìgbọ́dọ̀ ní ìjókòó obìnrin sango. Adéwọ́tò ní èní àìjọmọ tí gbélé rà. Sọ̀rọ̀ tó mú bọ̀rọ̀ jẹun gbogbo lówó lówó lọ́wọ́ ẹ̀mí. Ọmọlẹ́ ọmọ ìbárùmọ̀ kábàárù bọ̀yè lọ́dọ̀ gbogbo àwọ̀. Ọmọ ìbọ̀yè. Ìbòsà tí ń jẹ bòròbòrò tí ń jẹ kúlíkúlí gbogbo wa lẹ́lẹ́gbẹ́ ọmọ ọlọ́jọ́ ní mọ̀dábùsọ̀ fẹ́ gbé òun. Ẹgbẹ́ ọgbà tẹ́lẹ̀ sí tẹ̀lé. Omi ní abẹ́ ìwé omi ní abẹ́ ìràwé omi jẹ́lẹ̀ wù ayabọ̀. Omi náà bẹ̀rẹ̀ àwọn omi lọ́jà ìrẹ́rẹ́. Òróró yẹ̀lú yèmọ̀jọ́ lálẹ́dọ̀ lọ́mọ wà. Àrílé lóòódò. Ará àbúrò. Ará odò. Iye máa sọ gbogbo ayò. Ọ̀rọ̀ ní òní àkúrẹ́ máa jáde dé po. Òkú ẹ̀rọ ló. Òkú ẹ̀rọ ló. Lálẹ́ jẹ́ lọ́dọ̀. Iye máa sọ gbogbo ayò. Ọ̀rọ̀ nílé òní àkúrẹ́ máa jáde dé po. Òkú ẹ̀rọ ló. Kí ló gbé wá kó ṣe mọ́gò? Ọmọ dídí bí owó ọmọ òye nílé ogún. Ọmọ òye nílé ogún ọmọ ọmọ olówó àgbọ̀ngbẹ́. Adé alẹ́ bàbá bọ́lọ́dì kankan tó kò fẹ́ràn bàbá bùdù. Òyìn ní ọ̀fà bàbá tí ilé àpò. Òye nílé ogún ilé bàbá rẹ̀ ó lé kùkù kọ́kọ́. Àríwá lẹ́ẹ̀kọ́ ẹ̀fọ́ àrẹ̀mọ́ àkókò kọ́ bàbá ẹ̀yìn àbíjá ẹ̀sì bàbá ti bá. Ògògò tí a lẹ̀ lálẹ́ ní àtúwágbó. Oyè ilé egun yóò lọ sàmọ̀ kẹ́múlẹ̀ ẹ̀rù. Ọmọ láyé ikú bàrú. Ìbẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ìyá rẹ̀. Láyé kọ́ ọ̀dẹ̀ àjọlùgbèrè. Ẹ̀rànkú kì í máa wọ̀ bọ̀rọ̀ ìlú bàrú aráàlẹ̀ ìlìkì. Ìlú bàrú mọ gbélé ìwọ̀n gbámú wá wí. Eléyìí ìlú kẹ́mọ́ gbẹ̀rù lé. Àmọ́dé dúdú ìbílẹ̀ wọn. Àdùnní ṣèyàwó tiẹ̀ ní wàrùn. Àràká òṣùkú Ìbàdàn fògùn wọ̀. Ọmọ náà gbé yá gbẹ̀gbì. Ẹ̀gbìn ni ojú wọn máa jẹ ìyá bẹ́ẹ̀ wá jọ pọ́tọ́ yà. Ọjọ́ bídìyà kó o gbé bẹ́ẹ̀ gbó sí. Ilé ọmọ wa lámọ̀dé àká àgbọn. Ọlọ́run
tèèyàn. Jẹ́jẹ́ ni wọ́n tẹ̀lé lọ́jọ́ ilé. Àgbàgbà yà lọ́jọ́ tó kẹsẹ̀ tó di gbogbo. ọjọ́ tí wọ́n jà sí àgbà nínú ilé ọlọ́jọ́ máa mẹ́rù sílẹ̀ ẹlẹ́ẹ̀kẹ́nidé ọlọ́mọ bíbí inú ọlọ́jẹ́ lóhùn wọ́n ní tó bá dọ̀ lójú tó bá dà lẹ́nu tó bá sínú gbó ọjọ́ kí níbọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì dé nínú ilé ọlọ́jẹ́ wọn ọlọ́mọ bíbí inú ọlọ́jẹ́ lóhùn wọ́n ní tó bá dà lójú tó bá kọ́ bá sínú gbó ọ̀kẹ́jì níbọ̀rọ̀ ìgbà tọ́mọ bíbí inú ọlọ́jà ara ọjọ́ wọn ìgbà tí bọ̀wọ́ ọmọ amégún sílẹ̀ o bó ṣe bá sínú gbó igi apá wọ́n ń sáré kíjọ igi ìrókò wọ́n ń sáré kíjọ ní wọ́n láwọn ọ̀nà ẹni sí ìlàkà yóò fi kẹ́ẹ̀dì ọ̀nà náà agbẹ́gi igi lójú igi lẹ́nu igi lápá àtàkùn ẹsẹ̀ méjèèjì igi sákẹ́kẹ́ ògún níwọ̀n igi bàbá jà kíní nǹkan o torí lọ́dọ̀ ètò làwọn yìí gbọ́dọ̀ lájẹ́ o tí ọmọbìnrin fi ń sọmọbìnrin ara ọjà gbọ́dọ̀ kẹ́nìkan káwọn lẹ́nu ìkejì sí gbogbo ilé sẹ́gbọ́ kí wò lọ́lọ́dí kan ọmọláyà ń kú bàrú ó kọ́ àdísájú àwọn ọmọ rẹ̀ láyé kọ́ ọ̀dà àjọlùbẹ̀rì ẹ̀rọ kú kí n máa wọ̀ bọ̀rọ̀ lù bàrà àgbọ̀dọ̀ kẹ́nìkan káwọn jáde ẹsẹ̀ bàbá lẹ́ni ọdọ́ torí tí mo bá ra ìjò inú ilé ni wá bọ̀ sí tí bá fẹ́ kí lúkọ̀ sọ wọn ò kúkú níjẹ́ wọlé àwọn bàbá táwọn àwọn nílò ìwà ọjọ́ òní ọmọ àníbá ìbálẹ̀ ní ọdọ́ ọmọ ayọ̀ sàdé yóò fi wọ́n sẹ́kù bẹ̀sí nílùú kóso. Ibi àjẹ́ ní bàbá ọmọ àjárúgbó àpòrí ní túmọ̀ àlè. Ìyẹ̀mú kòkòrò gúdú dé gbọ́. Ìkòkòrò gúdú àwọn ìwọ̀n àkọsẹ̀ bọ́. ìbálẹ̀ wà fọjọ́ oníjọ́mọdámúrò fẹ́kún sí èso sọ́kò fìdí ayọ̀ kárí àwòrán ọmọdé rẹ̀ gbẹ́kẹ́ sí ọmọ sọ́gbọ́n yẹn ké gbàgbàgbà tí bẹ̀rẹ̀ lóko ọmọ bá ṣiṣẹ́ títí akẹ́nìkan àwọn okùn ọ̀la ọmọ bàjá ìmọ̀lá òpó òmùlérò mọ̀jà lẹ́kàn parí ọ̀yá àlùgbò gbogbo ìlú sago kí wọ́n lọ́lọ́dí ẹni máa dé èdè òjò rí máa dé iná èso ọlọ́lọ́bí èdè ọ̀pẹ́pẹ́. ẹsẹ̀ wọn ẹ̀dàkọ̀ náà bí ọjọ́ ńlá. ẹni tí bá sì jẹ́ kí àjọ kẹ́kọ̀ọ́ fèrè jì Nígbà tí ó lù ú lórí náà. gbogbo wa lábàlẹ̀ wa nígbà tí ó kọ̀ lórí. ìwé ìyàwó lórí rẹ̀ ilé ọkọ̀ mọ́ mẹ́wàá làwọn jàre. Wọ́n ìyàwó lórí ilé àkọ́mọ́ mẹ́wàá lọ́jà. ẹsẹ̀ gan yorùbá mi níbo mi jẹ́ o ní agbára Olódùmarè má bí àṣẹ àwọn èèyàn bàbá wa alágbá ẹ̀yìn ilé ọ̀gá wọn ní kí n dá ètò yìí dúró pé tí àwọn ọ̀bẹ ti rí ọkọ ìyàwó bàbá ọ̀gá aláìní ọmọ bẹ́ẹ̀ tó ìjọ ní gbọ́dọ̀ ṣètò kankan lọ báyìí àti dá ètò dúró náà ìgbọ́kọ̀ ìyàwó bá tó dé.
ìyàwó tòní eriwoya ọkọ ìyàwó ẹ lọ́jọ́kọ́ ẹgbẹ́ akọrin àpàlù báyìí ètò tí a kọ́ sípẹ́ òun ni ìsúre ìbẹ̀rẹ̀ òun ni tí a jáde nínú ilé wa ìrìn àjò kan wá kéré gbogbo ìgbàkígbà tí a ó bá wá padà sínú ilé wa ẹ dákun ẹ má jẹ́ ká jáàmù Ọlọ́run Elédùmarè a wá fi ìyàwó àtọkọ àfi wọ́n lé yín lọ́wọ́ ẹ dákun bí ó ṣe máa lo ìgbésí ayé wọn ẹ dákun ẹ bá tẹ̀lé wọn ẹ má jẹ́ kí wọ́n ṣìnà bàbá ìyàwó bàbá ọkọ ìyàwó ìyá ìyàwó ìyàkọ ìyàwó àfi wọ́n lé yín lọ́wọ́ Ọlọ́run Elédùmarè àsìwí àsìgbọ́ ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ láàrin wọn gbogbo àwọn tí wọ́n wá ń bọ̀ wá bí yìí Ọlọ́run Elédùmarè àfi wọ́n lé yín lọ́wọ́ ìgbà tí wọ́n ń bọ̀ Ògún ni wọ́n wọ̀ Ògún lákàáyé ìjọ ọmọ Òwèrè bí wọ́n ṣe gbéra nílé ẹ jẹ́ kí wọ́n bá wọn dáadáa gbogbo àwọn tó wá ti dé bí yìí gbogbo ìgbà kí ìgbà tí wọ́n bá padà sílé wọn ẹ dákun ẹ má jẹ́ kí wọ́n jáàmù lọ́nà gbogbo wa ṣe wá bí ní lẹ́gbẹ́lẹ́gbẹ́ irúnmọlẹ̀ igbámọlẹ̀ ẹ dákun ẹgbẹ́ wa ẹ má jẹ́ kó tú Ọlọ́run Elédùmarè àwa bẹ̀bẹ̀ ikú ọ̀dọ́ kò dáa àgbàlagbà náà dá àgbàlagbà náà rọjú ni ẹ dákun ikú ọ̀wọ̀ọ̀wọ́ ní agboolé ẹnìkọ̀ọ̀kan wa nílùú ẹnìkọ̀ọ̀kan wa Ọlọ́run Elédùmarè ẹ bá wa mú un dópin ẹ dákun ẹ bá wa mú un dópin gbogbo ń bọ̀ lókè ń bọ̀ ńlẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí irúnmọlẹ̀ igbámọlẹ̀ ẹ dákun abẹ̀yìn ẹ má jẹ́ kó kángun sí wa ẹ má jẹ́ kó mọ̀nà ọ̀dọ̀ wa ẹ dákun ẹ bá wa rọ̀ wọ́n lọ́kàn ẹ rọ̀ wọ́n lọ́kàn gbogbo ìgbàkígbà tí a ó bá wá ṣe ìyàwó yìí tán tí olúkálùkù wa ó túká tí a ó padà sí abẹ́ ibùgbé wa bí a ṣe fi lé wa sí ń dáadáa ẹ jẹ́ ká bá kójú bẹ́ẹ̀ lọ. àwa gbàdúrà fún gbogbo àwọn tó tún ní ìgbéyàwó lójú ọ̀nà Ọlọ́run Elédùmarè bó ṣe bá wa ṣe eléyìí láyọ̀ gbogbo ìgbàkígbà títí wọn náà bá dé irúnmọlẹ̀ igbámọlẹ̀ ẹ dákun ẹ jẹ́ kó bá wọn láyọ̀ ẹ jẹ́ kí wọ́n péjú ṣe ìdènà aburú tí mo bà nǹkan jẹ́ ẹ dákun ẹ yà wá pẹ̀lú ẹ̀ ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kó ṣe bẹ́ẹ̀ ẹ làbọ̀ rú ẹ làbọ̀ yè ẹ làbọ̀ ṣiṣẹ́. Ká tó ṣeré ìbà ló yẹ ká kọ́kọ́ jù
ìbà fáwọn tó lò ní èmi ìbà yín mo forí balẹ̀ fàlàgbà o ká tó ṣeré ìbà lọ́yẹ̀ ká kọ́kọ́ tú. Mọ̀júbà fọ́mọdé mọ̀júbà fàlàgbà mo ṣe bá forígun mẹ́mẹ́rin àgbáláyé ọmọ lálọ́ bí o mọ̀júbà kíbà mi kọ́ mọ́ ṣe olúwo mọ̀júbà kíbà mi kọ́ mọ́ ṣe ìfàlà bí alágbà tó kú jọ sí ọmọ ṣe bọ́lá làbí mọ̀júbà kíbà mi kọ́ mọ́ ṣe.
gan ó bá fọwọ́ sí. àṣẹ. Yorùbá ní ọ̀nà ìdímọ́ lọ́kọ́ ọ̀nà ìdímọ́ ládà ọ̀nà ìdímọ́ ní kọ̀ọ̀kan wa. àṣẹ. àti gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n torí ìnáwó yìí wá lágbára Ọlọ́run ẹgbẹ́ náà ní dàrú. àṣẹ. àti gbogbo ìjọ tí wọ́n torí ìnáwó yìí wá ìjọ náà ní bàjẹ́. àṣẹ. àti gbogbo àwọn tó jẹ́ wípé ọkọ ìyàwó àgbàlagbà ní wákàtí ọ̀wọ̀ ẹ̀rà àánú gbà. àṣẹ. ìyàwó ẹ̀rà àánú gbà. àṣẹ. a gbàdúrà fún bàbá ọkọ ìyá ọkọ àti gbogbo àwọn ẹbí látún lọ́sì gbogbo alára àánú gbà. àṣẹ. a gbàdúrà fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa kí à ń tọrọ àánú ní kọ̀kọ̀ àti gbangba torí tí àsìkò ẹ̀dá bá tó ọ̀nà mọ́ sí ọ̀nà òsì fẹ́ nìkọ̀ọ̀kan wa. àṣẹ. wákàtí ọ̀yá wa kò níyà yín àmọ̀ lọ́lé àbáléláyọ̀. àṣẹ. lágbára Ọlọ́run a gbàdúrà fún gbogbo àwọn tó jẹ́ wípé láti orí ìrìn dé orí ìrìn náà wọ́n bá dé àyín ní òní gbogbo ìgbà tí wọ́n bá mọ̀ fi lọlé ìròyìn ayọ̀ ní oníkálukú ọgbọ́. àṣẹ. a gbàdúrà fún ìjọ àdìmúlà ẹlẹ́sìn ìbílẹ̀ ìjọ àtàrírá tẹ́ǹgò a gbàdúrà fún yín gbogbo alára àánú gbà. a gbàdúrà fún ìjọ mùsùlùmí kírísítẹ́nì gbogbo àwọn tí wọ́n sí àgbègbè alára àánú gbà. ẹ̀là ìbọrú ẹ̀là ìbọ ṣíṣe. ògo àtọ́ àsúrè. mo lọ sóde àbàdúrà sí mi o. mo ń lọ sóde àbàdúrà sí mi o. káwa máa tòsí ká mọ́ kàgbá kò ní ilé orin. Àgbààgbà táwa níjòkó mo dúpẹ́ o. Èmi forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá tó mú bá ṣe ìrìn àjà ní òkúté ọlọ́jẹ̀ tó mọ̀ wá.
ṣe ríire fún gbogbo wa ìṣọmọ bóyá mú wa jẹ ẹlẹ́rìí bàbá mi ni àwọn ládébí làgbodò wọ̀lúwọ̀ ní gbodò kejì wọ̀lú ẹlẹ́rù ẹ̀ ní gbọ́gbọ́dé.
sì pé. Ifá ní ìpẹ́pẹ́ ẹdí ní farabalẹ̀ ní farajà kíká. Adífáfá lóògùn tí sóògùn tí òfin ti bá bẹ ṣe mú ní olówó adó ti bá bá láṣẹ. Ọ̀pẹ àsìlà tí bàbá láṣẹ ọmọdé kan kì í sóògùn kọ́mọ̀ ìjọ abẹ́ ṣe. Bàbá mi bá rẹ o. Ìbáṣẹ. Ìgbòyà mi bá rẹ o. Ìbáṣẹ. Ìgbòrí mi o. Ìgbẹ̀yìn ọ̀kọ̀kẹ́lẹ́ lórí mọ̀lẹ́ mo dípa ní ọ̀sán ti ẹni o. Ẹ má jẹ́ ká sì wí o. Àṣẹ. Ìbà olúwo ìgbà ojúgbọ̀nà. A kí àwọn bàbá wa tí wọ́n wà ní orí àpèrè ní ọ̀sán tí ẹni. Mo fi kíkí náà kí àwọn ìyá mi gbogbo tí ó wà lórí òkèlè ní. Àjáde wọlé kò ní bẹ́ẹ̀ ní kankan wá o. Àṣẹ. Torí ọjọ́ ti lọ. Fún àwọn tí wọ́n gbélé wa lọ́wọ́. Kí a tètè ṣe ní kámákámá. Ẹ wá wòyà níwò ẹ wá wòyà. Ẹ wá wòyà níwò ẹ wá wòyà. Ìyà kan tí fàjẹ́ níwò kéré o ẹ wá wòyà níwò. Ẹ wá wèrè yáwó ẹ wá wèrè. Èrè kan tí fàjẹ́ níwò kéré o ẹ wá wèrè ìyàwó. Torí àkókò yìí ohun tí wọ́n pè ní ìyàwó ìyá ní ìfaradà ní àfojúrí ní àfọkànsí ní ìyá ní. Ìlú kan ní Ọ̀rúnmìlà sáré jìyà ìlú wo ló wọ́n pè ní ìyàwó. Torí àkókò wa irúfẹ́ ìyàwó mélòó ló wà tí a máa ṣe nílẹ̀ Yorùbá? Méjì náà ni. A máa ń ṣe ìyàwó aláyẹyẹ, a máa ń ṣe ìyàwó jẹ̀lẹ́ńkẹ́ tàbí ìyàwó sàrà. Nígbà tí ènìyàn bá ṣe nǹkan fún nìyàn, wọ́n lè fi ọmọ ta èèyàn lọ́rẹ, wọ́n ṣe ìyàwó náà ni. Bákan náà, àwọn ìgbésẹ̀ wo ni èèyàn ń gbé kí ìyó tó ṣe ìgbéyàwó? Ìfojúsóde fún ọkọ àti aya. Èyí ó fojúsóde, èyí ó wà ara ni. Lẹ́yìn náà, ìfitó àwọn òbí létí yálà ọkọ àti aya. Mo rí òdòdó kan níbi kan o, ilé lágbájá o, ṣe lọ́ka. Àwọn òbí wọ́n bí falẹ́rè nílẹ̀ Yorùbá. Báwo ni ìran wọn ṣe rí? Sí ọ̀nà wà ń bẹ̀. Tún bá bí fa. Wọ́n ìkọwọ́ náà wà bẹ́ẹ̀ tí ọba sọ́nà ó kúrò. Ìdáná nígbà tí ìdílé méjèèjì bá gbọ́ra wọn yé wọ́n ṣe ìdáná ọwọ́ pọ̀ nílẹ̀ Yorùbá. A máa fi obì dáná. Yìí jẹ́ kí ọmọ ọmọ àwọn mọ̀lẹ́bí ọkọ àti mọ̀lẹ́bí aya. Bákan náà ìtọrọ. Ènìyàn máa tọrọ obìnrin nígbà tí a bá ti dáná tán. Ẹ yọ̀ǹda ìyàwó wa fún wa kó máa bá wa lọlé. Àwọn èèyàn lè sọ pé àyọ̀ǹda sí. Ìgbésẹ̀ wo ni ènìyàn ó tún gbé tó jẹ́ ọmọ ọkọ ìyàwó lénìí? Àkọ́kọ́, ìgbésẹ̀ àkọ́kọ́, ọkọ gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó fẹ́ ìyàwó tó lẹ́sìn lára kó má fẹ́ ológe. Ìgbésẹ̀ àkọ́kọ́ fún ọkọ ìyàwó nìyẹn. Ìyàwó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lẹ́sìn lára. Ìgbésẹ̀ kejì, ọkọ ìyàwó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa ṣe ojúṣe ìjẹ ìmọ̀ fún aya nínú ilé. Ipa ọkọ ìyàwó nìyẹn. Bákan náà, ibùgbé níbi tí ọkọ ìyàwó gbé ìyàwó sí ó gbọ́dọ̀ wà fún ìyàwó. Bákan náà, ìtí àfikáàdì tí ọkọ ìyàwó ìfaradà pẹ̀lú sùúrù ó gbọ́dọ̀ ní fún ìyàwó ẹ̀. Torí pé ìran kan lọ́fẹ́ kìí sí ìran lé wọn. Kí ni ojúṣe ìyàwó sí ọkọ? Àkọ́kọ́, ìwà ìrẹ̀lẹ̀. Obìnrin jẹ́ ẹni tí ó ní ìrẹ̀lẹ̀ ní òrìlé ọkọ tí ó bá ti fẹ́. A máa gba àṣẹ lọ́wọ́ ọkọ kí ó tó ṣe ohunkóhun. Bákan náà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa ṣe ojúṣe ilé, ìtọ́jú ilé, ìwà oúnjẹ fún àwọn ọmọ yálà Ọlọ́run ti pèsè fún wọn tàbí kò tí ì pèsè. A máa ṣe ìtọ́jú ilé tí ò ní jẹ́ ọ̀bùn rádaràdà. Ìṣòro owó ní máa ń súyọ níbi ìyàwó tí máa ń mú ìpínyà wá fún ọkọ àti aya nígbà tí wọ́n bá ṣe ìgbéyàwó tán. Àkọ́kọ́,
àìgbà ohun tí ọkọ wí àìgbà àṣẹ ọkọ yìí máa ń tú ìgbéyàwó ká àìní ìrẹ̀lẹ̀ fún ọkọ ní òrùlé tirẹ̀ tí obìnrin pàṣẹ yìí máa ń tú ìgbéyàwó ká ẹ jẹ́ ayọ̀ tààrà torí àkókò wa ẹ jẹ́ ká lo Ifá ọ̀wọ́n ní Eléjìgbò ká fi dá wa lẹ́kọ̀ọ́ àti ọkùnrin àti obìnrin àti onílé àti àlejò àbọ̀rọ̀ àbọ̀yè fún babaláwo mo kéyìn bàbá mi lẹ́ẹ̀kan sí bàbá mi Olúwo mo fẹ́ yà sí oko yín kí n sáré fi dáhùn yẹn ní ẹ̀kọ́ ká mọ̀ sí wí o Ifá ní ọtí lọ tí ẹjọ́ òbí ló di wíwọ̀n náà ẹmúlẹ́mú àràjọ ìjọ afúndá kékeré pàkó afùnfàgbà pàkó ó ní máa bá wọn ọ̀nà mọ́ ṣẹ́gun wọn kékeré pàkó wọ́n fi tẹjọ́ kú àgbà pàkó wọ́n fi tẹjọ́ kú wọ́n bá wọn rò mọ́ ṣẹ́gun wọn gbogbo wa ṣẹ́gun ọ̀tá wa o. Eléjìgbò ọ̀wọ́n ní Eléjìgbò Ifá fi ń tọ́ka fún wa pé àwọn akọ méjì àti aya méjì wọ́n fẹ́ fẹ́ra wọn nídìílé jagunjagun. Ifá ní igi jẹ́gẹ́dẹ́ sọgbà idẹ adífá fún Ìjímèrè èyí tí ó fún ọmọ rẹ̀ fẹ́kù sáyà. Ìjímèrè ó jẹ́ ẹranko tó ní agbára nínú igbó tí àwọn ènìyàn máa ń bẹ̀rù rẹ̀ bẹ́ẹ̀ ni ẹkùn náà jẹ́ ẹranko tó ní agbára nínú igbó tí àwọn ènìyàn máa ń bẹ̀rù rẹ̀ tó bá ti gbọ́ ẹkùn ojú ẹkùn pọ́n ìrù ẹkùn lé. nígbà tí àwọn méjèèjì wọ́n jọ ń ṣe ọ̀rẹ́ inú wọn dùn sí ara wọn. Ìjímèrè wá wò ó ní kí ni yóò mú ọ̀rẹ́ àwọn kù lẹ́mìí Ọlọ́run ó wu ọmọ ọ̀kan nínú ọmọ òun wọ́n kú ẹkùn tí ó fi sí aya. Ẹkùn wá bi Ìjímèrè ó ní bí ọ̀rẹ́ wa ṣe ń dùn yìí ó obì máa ń ba nǹkan jáde ó ìfẹ́ kí àríwọ́ bàjẹ́ ó lẹ́nìí mo gbàdúrà pé ìgbéyàwó yìí kò ní túká. Ẹkùn ní tí ó faramọ́ Ìjímèrè ló ń faramọ́. Ìjímèrè fún ẹkùn ní ọmọ nígbà tí ó fún ní ọmọ wọn wọlé wọn bá ara wọn gbé. Tí ọkọ àti ìyàwó bá bára wọn gbé ní ìta ó yàtọ̀ sí inú ilé torí pé gbogbo àṣírí tó wà nínú ilé ó yàtọ̀ sí ti ìta. Bí ọmọ Ìjímèrè bó ṣe ń wo ẹkùn ìmọ̀ wo ìpè kí ló jẹ ṣùgbọ́n ní ọjọ́ kan ẹkùn lọ sínú igbó láti lọ pa ẹran jẹ tí àwọn èèyàn mọ̀ bẹ̀rù ẹ̀ kò sí ẹni tí ó rí ẹkùn tí ò ní sá gíjo. Ẹkùn wọlé kàkà kí ìyàwó kó bomi fún ọ wọlé tì ọ wá wo ẹkùn tí ó sì ara jápátí nígbà tí omi bá fẹ́ yẹ ènìyàn tó bá bù ṣe gàrà tó bá bù ṣe gèlè náà pé kí ló jẹ́ kí ló ṣe fún un. Ó ti wò wípé ẹranko abìjà ni òun náà ṣùgbọ́n ẹkùn ju Ìjímèrè lọ. Bí ọmọ Ìjímèrè bó ṣe bú ẹkùn nínú ó ní ó ṣe ara jápátí. Ọ̀rọ̀ yìí wá bí ọkọ ìyàwó nínú tó jẹ́ ẹkùn ní ìfẹ́ kí èmi àti bàbá rẹ kájà kí ìpìyọ̀ dé bá wa kí mọ̀lẹ́bí wọ́n dàrú. Ó wá gbéra ó lọ sí ilé Ìjímèrè ó bá àwọn àbúrò Ìjímèrè nílé ó sáwọn ń dì àwọn àgbàlagbà tí a wà lórí kalẹ̀ bó ni ẹkùn ó ṣe wọlé tí ó sáyẹn dì ló mú kẹ̀kẹ́ tí ó bá yẹn lọ́kẹ̀jẹ́ jáde. Nígbà tí bàbá tó bí àwọn Ìjímèrè dé ó ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní ẹkùn wọlé ni tí ò sí nǹkan ẹ̀wẹ̀ ẹ̀kùnlé wọ́n ti rí àwọn àbúrò Ìjímèrè kéékèèké ń bá gbéra wọ́n rẹ́tẹ́ sí ìyàwó ẹkùn nílé. Kí ló ṣẹlẹ̀ ẹkùn bínú kí ló ṣe fún Ọlọ́run àti baálé mi bọ́ra kalẹ̀ òun wá wò bí wọ́n ṣe rí ó wá mú òun wípé àṣé wọn ò jù jápátì lọ báyìí. Nígbà tí obìnrin bá wo ènìyàn tán tó wo kọ̀rọ̀ rẹ̀ àti gbangba ó lè sọ pé kí ló jámọ́. Ó kù ṣẹ́jú méjì. Ní àkótán Ìjímèrè ìwà ń bẹ ẹkùn wà ní ilé àná ní ènìyàn bá ìwà ọkọ ìyàwó lẹ́nu ní àkótán. Nígbà tí inú bá bí ọ tí ìyàwó rẹ bá ṣe ohun tí ó dára fún ẹ máa retí máa ronú ibi tí ó ti fẹ́. Ọmọ alágbára ni wọ́n náà lẹ́ni
ìgbéyàwó yìí kò ní túká o ẹ̀yìn ìgbéyàwó eré ní ọ̀jẹ̀ fún yín ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀ yẹn ẹ̀lẹ́bọ̀ ṣiṣẹ́. asúre òwòrò fún akí bàbá wa tí wọ́n dá ọkọ àti ìyàwó lẹ́kọ̀ọ́ ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe fún yín ẹ mú lò.